ẹ má lọ ṣe interview kankan o. LUMINEE ìyá àkókò aya Omiyinka Ọlọ́run ló kúkú ní orí bẹ́ẹ̀ tó bá jẹ́ èèyàn ni a ti ṣìrìgùn onídúró mi ẹ̀ ṣe omi tó yẹ kó gbẹnu ẹ nìyẹn bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti máa sọ̀rọ̀ bó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti sá lọ. ẹ̀yin èèyàn wa arákùnrin tí a mọ̀ sí ALIU ADEGOKE tí ó jẹ́ òṣèré tíátà tó dẹ̀ jẹ́ ọmọ Lizzy Anjorin ó ti call out bàbá Ìjẹ̀ṣà ó send a serious warning sí bàbá Ìjẹ̀ṣà àti CEO LUMINEE. ẹ̀yin tèmi ọ̀pọ̀rọ̀ kágbọ̀n wàhálà láti ṣẹlẹ̀ ẹ jẹ́ ká gbọ́ látẹnu arákùnrin tí a mọ̀ sí ALIU ADEGOKE ọmọ Lizzy Anjorin. tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti ṣìrìgùn tó pọ̀. LUMINEE aya bàbá Ìjẹ̀ṣà aya láàrin Omiyinka onídúró ẹ̀ ṣe o. ìmọ̀ràn lèmi kàn fẹ́ fún ọ ṣó ń gbọ́ mi. ìmọ̀ tí mo sì fẹ́ fún ọ ni wípé LUMINEE ò ní sórí ibú o. ilé rẹ tó ti ń dùn wọn ò ní sọ̀kò ìbànújẹ́ sínú ibẹ̀ o. bọ̀dà láre ilé yín tọ́nà ti fẹ́ bá yín tó yìí oko bàjẹ́ ò ní wọbẹ̀ o. ẹ má lọ ṣe interview kankan o. ó lè jóṣù yìí ó lè jẹ́ oṣù míì ó lè jẹ́ ọdún tí ń bọ̀ ó lè jẹ́ in the next 2 years. ẹ má lọ ṣe interview o torí wọ́n ń dẹ yín lẹ́kẹ̀ẹ́ ni o wọ́n á gbé interview sùn mọ́ yín o. ẹ má lọ fún broadcast o. ẹ máa jẹ́ kí ilé yìí o àmọ́ dùn mọ́ ẹni tí ó bá ṣe hùn ní ẹ jẹ́ ká máa rò ó. ẹ má lọ ṣàlàyé kankan fún yàn o ẹ̀yin lẹ làlàyé yín o ẹ̀yin àtọ́lọ́ yín o. tẹ́ ẹ bá ti lọ ń ṣàlàyé ẹ tún fẹ́ dá ọ̀ràn míì síra yín lọ́rùn ẹ fẹ́ fi jẹ́ ẹ̀yin wọ́n fẹ́ díù pẹ̀lú o kì í ṣe pé wọ́n fẹ́ fi yín wọ́n fẹ́ wá sympathy kankan o. tẹ́ ẹ bá ti ń ṣe interview lọ ṣe interview tí wọ́n á ń pè yín invite ìyàwó yín náà kó wá ṣe interview ẹ fẹ́ kó bára yín ni o. ó ènìyàn kan ní explanation adult nìyí bó bá ṣe wù yín kẹ́ ṣayé yìí. ṣé ẹ ọmọ tó dé yìí oríire ayọ̀ ni he came to stay. ikú tó yáwó ò ní pa láti fi yí ayé yín padà sí dáradára lélẹ́yìí èso wa nígbọ́dọ̀ ànúmọ̀kọ́ yín bá yín yí padà sí tí ò dẹ́ mọ́ lọ ṣe broadcast o. bọ̀dà láre LUMINEE ò kì í ṣe ẹlẹ́jọ́ because kò kì í ṣe entertainment person. so àyàfi tẹ́ ẹ bá wọ̀ ọ lọ ló yà kù kò ní lọ kò mọ bí wọ́n ṣe ń rojọ́ because fashion designer ni. ẹ̀yin nìkan lẹ mọ̀ bí wọ́n ṣe ń rojọ́ bẹ́ẹ̀ ṣe wá sọ fún pé mi rẹ lẹ́jọ́ kankan lọ rò ó mọ̀jẹ̀ wọn fọ́ọ̀sì ẹjọ́ jáde nínú rẹ o. ó dọwọ́ yín bọ̀dà láre tara yín ni mo bá wá o. ọlọ́run rínú mi mi ò fẹ́ kó o kú. kò jù bẹ́ẹ̀ lọ o. wọ́n ń dẹ yín lẹ́kẹ̀ẹ́ ni òun á gbé súnmọ́ yín ó lè jọ́dún tí ń bọ̀ o. ẹ mọ̀ lọ fún broadcast ẹ mọ̀ ṣe interview o ẹ mọ̀ rọ ẹjọ́ kankan ẹ̀rọ ẹ̀ nìkan kan ṣáwọn tẹ ẹ̀rọ ta lẹ fẹ́ rojọ́ fún gangan. ẹ jẹ́ ká everybody ò conclude nínú okun ẹ̀ ọlọ́run ti dé sáyé yín nìyẹn tẹ́ bá tí wọ́n lọ rojọ́ àwọn tí ó deserve explanation yín ẹ fẹ́ kó bá yín ni o kò jẹ́ bó ṣe jẹ́ o. ire o.